Benjamin. So when you are traveling, tí o bá rí direct number ìlú yẹn pé bóyá US or bóyá Canada or UK, there are some other neighboring countries tó yẹ pé tó bá get in touch pẹ̀lú wọn, they work hand in hand. Ẹ̀yin olórí burúkú religious sector ní Nàìjíríà ẹ̀yin àṣírí tẹ́ mọ̀ pàṣán yìí torí mo wá fún yín 1 hour 1 hour 30 minutes mo fẹ́ lò lé ní mo fẹ́ fàjà gidi ni. So at the end of the day, ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ wà nínú religion òṣì orí burúkú tẹ́ ń ṣe yìí. Even in Nigeria, have Nigerian government officials have they provided security? Wọ́n sọ̀rọ̀ búbà kìíní kan ní state kan tí wọ́n nípa àwọn ọmọ ìlú ẹ̀ bóyá mi ìrántí senator kìíní kan tí wọ́n dẹ̀ rí evidence àwọn agbésùmọ̀mí nínú ilé ẹ̀ with more than 1,000 bikes pẹ̀lú owó iyebíye. How many of you lè rí fídíò yẹn? And you want Nigerians to keep quiet? Gbogbo ayé ló máa bá wa rí níta àṣetì lè fi jóná. Now tẹ́ bá wá ń dúnkokò tó bá tó bẹ̀ wá sí Nàìjíríà, tó bá tó bẹ̀ tó bá mọ̀ pé ọmọ kan ní ẹ wá sí Nàìjíríà, èmi wá Nàìjíríà dáadáa ẹ̀yin lè rí mi torí ìkọ́ bá la lẹ́sẹ̀. Mo dẹ̀ tó ti sọ fún yín lọ́tọ̀bà tó ń bọ̀ mo tún ń bọ̀ Nàìjíríà torí ẹ̀ lè lé mi lórí òkè Mọ́kọ́lá. Kò possible lẹ́ máa ní kí n má wá sórí òkè Mọ́kọ́lá, kí n má wá mu nǹkan, kí n má wá jẹja tútù torí mo ti wà addicted ìṣẹ́jà wọn bẹ̀ yẹn. Ṣadé ẹlẹ́jà wà ń bẹ orí òkè Mọ́kọ́lá wà ń bẹ ní kọjá mi gbúdọ̀ mọ́ débẹ̀. Ibẹ̀ náà forí mi, so I must get there. What am I saying today? The Nigerians in Nigeria will be the ones threatening somebody abroad who is speaking up. Ipe tí wọ́n bá bí mi dá pé kí wọ́n lé, is that not supposed to be a shameful thing? Fẹ́yìn olórí burúkú tẹ́ máa ń sọ̀rọ̀ yìí. Is that not supposed to tell you that Nigeria is so rotten and it is justice lacking to the extent that ẹ ti mọ̀ wípé anybody tó bá ń sọ̀rọ̀ sókè ní Nigeria wọ́n máa pa ni? Are you not supposed to be ashamed of yourselves, you pastors that are saying that? Yet, you pastors and politicians, when you travel abroad, you comport yourselves according to the precepts and according to the rules and regulations of that country. But ẹ bá ti dé Nigeria, ẹ máa kó bí mọ́tò mẹ́ta, bí mọ́tò mẹ́wàá, ẹ máa fi sòdí káàkiri, ẹ máa lẹ́yìn iṣẹ́ tọ́rí, ẹ ní ṣoríire. Kí ọmọ Nàìjíríà ti báyé wa jẹ́ débi wípé a nífẹ̀ẹ́ ara wa débi pé a máa nífẹ̀ẹ́ ọmọ làkejì mọ́ náà. A nífẹ̀ẹ́ ara mọ́ náà. How did we get here, guys? That Nigerians will be threatening Nigerians just because they know that even Nigeria police is infiltrated, is virused. That it is not all Nigerian police officers you can forward so yafun. They want lóòótọ́. Ìwọ̀n bá tá a ṣe lẹ́nu jọ́ mẹ́ta yìí because ẹnìkan náà tún béèrè lọ́wọ́ mi pé látijọ́ tó ti ń pariwo okay kí ló achieve rí. Okay, oníkìlá àchífù ṣé àwọn pastors yìí ń ṣe làwùlàbí ti tẹ́lẹ̀? Àwọn pásítọ̀ tó tún wà nínú inbox ní tán mọ̀ páwọn wà nínú kólómi, ṣé mo gbúdọ̀ mọ dárúkọ wọn síta for now? Ṣé torí pé mi ti ráyè kí wọ́n dẹ̀ má wọrí mo ṣe máa dárúkọ wọn? Mo dẹ̀ ti sọ fún Sam Ojo náà pé ó kàn ṣì tutù ni kì í ṣe bí ìsinmi ẹ̀ títí ẹ̀ náà ṣì wà ńlẹ̀. Bẹ́ẹ̀ ni àti tán sanwó fún o àti tán ṣe kinní kan o àti gbogbo ẹ̀ ẹ má ti jẹ́ ń bẹ́ẹ̀. How did we get here, guys? Ẹ̀yin kan ní lọ́tì mí o báwo lẹ ṣe máa ń sọ ẹ̀ náà máa wá ṣẹnu bí kòkòrò tó ń yọyún. Ó dáa ṣe mọ̀ pé tẹ́lẹ̀ a máa ń sọ wípé touch not my anointed and do my prophet no harm. Touch not my anointed, mo dẹ̀ ń sọ látọdún yìí. Ipe tó bá yẹ pé lóòótọ́ lọ́rọ̀ yẹn mo ti tú àwọn ọmọ Nàìjíríà sílẹ̀ kúrò nínú irọ́ yẹn sínú rádaràda yẹn. Touch not my anointed and do my prophet kò ní dá fún anointed, kò ní dá fún wèrè tó lóhun anointed tí ó lè sòótọ́. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ gbà anointing sórí tó wá débi pé kẹ́ ẹ sòótọ́rọ̀ gẹ́gẹ́ bí àwọn tinú Bíbélì ṣe tẹ́ wá ń sá sẹ́yìn kì í ṣe ọ̀rẹ́rẹ́ ẹ̀mọ̀ gbọmọgbìn ayé yóò mọ̀ bàjẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ pera yín ní ìránṣẹ́ Ọlọ́run pátá tẹ́ ẹ rí òótọ́ lẹ̀ tẹ́ lè sọ.
gbogbo ègún tó wà nínú Bible yóò mọ̀ jẹ́ tìyín ìrandíran ẹ̀yin olóṣó lórí burúkú yìí. That for donkey years you will tell us, you will tell our grandparents, you will tell our parents that touch not my anointed and do my prophet, so that ẹ̀yin olórí burúkú ìbá mú yàwó tẹ́ bá bá sùn wọn ò gbúdọ̀ sọ̀rọ̀, tẹ́ bá mú ọmọ lọ́mọ tẹ́ bá sùn wọn ò gbúdọ̀ sọ̀rọ̀. Mo ní kéèsì kan lọ́wọ́ ń sìn, mo ti ní kí gẹ̀ yẹn lọ wá gbogbo evidences ẹ̀ wá tí pásítọ̀ ń sọ fún pé ìṣòro ló bá débẹ̀ bí bóyá ẹ̀yin náà ti já sí kéèsì yẹn, bóyá ẹ ti já sí kéèsì yẹn rí, torí wọ́n ṣe díẹ̀ ní ẹnujọ́ mẹ́ta ẹni yìí tán gbéṣẹ́ ẹ̀ lọ fún ní rédíò station ríbo nìyẹn náà ó sá sẹ́yìn. wọ́n bá dẹ̀ fẹ́ ní nọ́mbà mi pé Rótìmí ìgbàbẹ̀tẹ̀lẹ̀ kì í gbowó ní ó bẹ̀ escalate yẹ, just gather your evidences. So eventually ó gbé apẹ̀rẹ̀ nígbà torúkọ Jésù ò bá lè ṣe nǹkan tẹ́ ló ń ṣe ẹ̀ẹ́dẹ̀ kúrò nídìí ẹ̀ tó lórí burúkú ni gbogbo yín ni. Jésù gbàlà, Jésù wòsàn, ará ọ̀rẹ́ ẹ wá tọ̀ wò ni mọ́ ẹ gbórúkọ jẹ́ ẹ kúrò ní gbogbo local centers yín ẹ máa bọ̀ lọ hospital tán bá bí aláya yín dá yìí tá à ń sọ ẹ sùn wa lórí eléyìí tá à ń sọ yìí ẹ sùn wa wípé à ń pè yín lẹ́jọ́ látòrí bàbá Adébóyè ẹ sùn wa wípé à ń confront yín wípé ẹ wá tẹ̀sí orúkọ Jésù yẹn lọ hospital tán bá bí yín dá ẹ sùn wa. Ẹ̀yin olóṣó lórí brẹ́wọ́ bíi tí Nàìjíríà dẹ̀dẹ̀ Jésù gbàlà, Jésù wòsàn ẹ wọ àwọn hospitals wa débi wípé ní Lagos State Teaching Hospital ní 2-3 years ago how many of you lẹ rántí wọ́n kó àwọn accident victims wa. Accident yẹn le gan bóyá bí RTA or whatever accident yẹn le gan àwọn tó bímọ ní ọjọ́ méjì ọjọ́ mẹ́ta wọ́n dẹ̀ wá tẹ́ wọn, wọ́n tẹ́ pálí sílẹ̀ lẹ́gbẹ̀ẹ́ drainage kìíní ní hospital ní Lagos State Teaching Hospital. How many of you lẹ rántí wọ́n wá transfer àwọn tó ṣe bímọ tára wọn sì tutù ẹ wá transfer àwọn sórí pálí ẹ wá kó àwọn accident victim sórí bẹ́ẹ̀dì. Ìjọba Nàìjíríà ò dẹ̀ lójú tí wọ́n ti ẹ̀yin dẹ̀ ń lọ sábrọ́ọ̀dì ẹ̀ ń lọ gba treatment ẹ wá nípa ń ṣépè bíbẹ̀ tó bá tún ṣépè fún yàn lórí social media yóò lọ sẹ́wọ̀n ayé gbogbo yóò ní da ẹ̀ ní ṣí oríire àyàfi tó bá jẹ́ pé n tà ń sọ yìí kò rí bẹ́ẹ̀ ló yà kù. Ẹ̀yin olóṣó lórí burúkú ẹ̀yin ń ṣe òfin ìjọ wo lẹ ṣe òfin wípé kí gbogbo àwọn Nigerian soldiers àti kínní kẹ́ ẹ̀ equip wọn kí wọ́n lọ gbogbo àwọn Boko Haram gbogbo àwọn tó ń pa wá ní fọnáfọṣù pé kí wọ́n dáwọ́ iṣẹ́ dúró. Ẹ̀yin olóṣó lórí burúkú ẹ wá ń sọ wípé àwa ń ṣẹ́ èpè ṣé pé ò ti jà yín ìrandíran. Wo Mr. Sowore mọ́ báṣẹ́ rẹ lọ àwa kan ríṣẹ́ tó ń ṣe ó ti dégun ẹja sí wọn lọ́rùn. Torí tá a bá ṣe ń sọ ti federal government sí a mọ̀ sọ ti tẹ̀yìn religious sectors torí ẹ̀ ń pawọ́pọ̀ báyé wa jẹ́ Nàìjíríà ẹ̀yin olóṣó lórí burúkú yìí. What exactly have Nigerians done to deserve this wickedness? I want to know what exactly have we done? Apart from the fact that we don't even love ourselves, we don't even love one another. Ẹ wá ń kó àwọn tó ṣe bímọ jet àwọn ìyàwó títí yín common lipstick àti common perfume and everything abroad náà ti ń lọ rà jet àwọn ọmọ Nàìjíríà tẹ́lẹ̀ ń ṣaṣojú ẹ wo life wa Nàìjíríà. Ẹ̀yin bàbá Adébóyè ẹ pa gbogbo àná tí ń pọ̀ ẹ sùn wa spiritually ẹ sùn wa physically káwa gbé yín lọ síbi hospital wa kẹ́ wá lọ kojú serious situation tí ìṣàrẹ̀ ń jí lásán ẹ sùn wa máa débẹ̀. Tó bá yẹ pé lóòótọ́ lọ́lọ́run yín ń wo cancer ló ń wo malaria ọlọ́run yín tí ó lè wo orí fífọ́ ẹ wá là ń sọ̀rọ̀. Àwọn olóṣì olórí burúkú náà wà lórí social media wọn láwọn ń gbàdúrà ẹ̀yin títí yín ti bàjẹ́ rádaràda ẹ̀ ń gbàdúrà lórí social media ṣáàdúrà yín ń gbà ní. Àsìkò ti tó tá mọ̀ bẹ ògùn lọ́wọ́ ẹ̀ tì yín tó gbọ́n mọ̀ fẹ̀jẹ̀ yín wọlẹ̀ tí ó mọ̀ fẹ̀jẹ̀ yín wẹ̀ láàárọ̀ lọ́sàn-án lálẹ́ tọmọtọmọ. Òṣàbò ò lè gbèmí ṣe mí bó ṣe bá mi ni ẹ wá ń sọ wípé ìdí tèmi ò ṣe live video ni wípé ó ṣe èmi ti gba owó mo ti ń lọ gbádùn ara mi ẹ ní ṣoríire ẹ̀yin olóṣó lórí burúkú yìí. Gbogbo ọwọ́ tọ́gẹ́dẹ̀ yín bá dẹ̀ ń gbé bá rẹ̀ ló fi ń nà ni bẹ́ẹ̀ ni torí pé mímí kún mímí kò dẹ̀ mí anybody tó jẹ́ fàjà member tó dúró tán
Now, title tí mo ṣe is calling on Nigeria, the federal government of Nigeria and NAFDAC to stand up to their responsibilities. Eléyìí tá tún fẹ́ sọ ẹ̀ náà sọ fún wa wípé aṣojú. Now, look at this. Kí n tẹ̀ tó wọnú eléyìí lọ. Ẹ̀yin kan sọ wípé Rotimi, touch not my netted in terms of me in 2018 tí n bá ti post sórí Facebook. But if you could have told me nígbà yẹn pé touch not my anointed and do my prophet now, ẹ̀yin ọmọ Nigeria ẹ mọ gbọ́ both home and abroad, that in 2018 they were threatening me that their God, the biblical God, will pay me because I was mentioning the likes of Baba Adeboye and co. I was exposing their heel teachings, their heresies, which they themselves know. Now, at the end of the day, if they were threatening me, then they gave me so amount of time, it will expire. They gave me so amount of time, it will expire. Because the true God, the true Eledumare that exists, kì í ṣe tó ń gbè lẹ́yìn alábòsí. And if you are saying you're a Christian, yes, fine. But come and tell me, come and prove to me that there is something that is happening to you specially, that is not happening to people that don't even believe that any God exists. You must prove it to us today, you Christians. That because you think you're praying, you are special. Who told you? If your prayers make you special, and when you kúrò láwọn camp orí burúkú tẹ̀ ń lọ yìí, come on, boss ojú títí Lagos Ibadan Express Road, come on, cool now. And as a matter of fact, if truly there is one God that they are serving a redeemed, winners, and what do they call it? MFM, CAC all over, Deeper Life all over. If there are living gods, if there are powerful gods that they are serving in all of these organizations, then the question is that God mad, or are those gods just wicked? Because if you consider the massiveness of Redeemed Camp alone, then what is that God looking that we are still having accidents all over Lagos Ibadan Express Road? Then that God must be useless. Oh yes. Come and convince us that there are some things that are happening to you specially that are not happening to people who are not even serving the same God you are serving. That's number one. Number two, when you say, hey, Rotimi, okay, now you can begin to talk about them. Whatever the bad things they might have done, once you have your evidences, you can talk about them. In one success, thank you. Then, if you are telling me that I am now free to talk about them, does it mean that your gods, who they say he doesn't change, has now changed because of the truth that Awikoko is saying? And you're Nigeria jaranye now. Now. You told me in 2018 that it is against God's will that somebody will expose a man of God. Torí pé wọ́n dá òróró orí burúkú, òróró òṣì tí ó pa wọ́n tí ó yọ wọ́n dá léra wọn lórí. But today, so many pastors have been telling me, no, you are free to talk about them as long as you have your evidences. Then what changed? There is a question Nigerians are now asking. What exactly changed from 2018 to 2025 that you are now giving me the freedom to talk about them? Then that means your gods are useless. The gods you are promoting, those gods are useless. Abade lọ sí church nga ina, mo jẹ́ wàhálà láìrí o. Mo jẹ́ wàhálà láìrí o. Jésù mo wá sọ́dọ̀ rẹ. Mo jẹ́ wàhálà láìrí o. Ṣé Jésù dá yín lò? Ẹ wá sọ wípé okay Rotimi, ó dá bó tún ṣe wá ń dárúkọ wọn yìí, má jẹ́ kí wọ́n tiẹ̀ lu Jésù o. Mo rò pé má
jẹ́ kán tiẹ̀ lu Jésù o torí wípé sórí Jésù wá o òun kọ́ ló rán wọn iṣẹ́ o. Mo dẹ̀ ní kẹ́ evidence ẹ̀ wá ẹ̀ tún sá sẹ́yìn. Eléyìí tí mo fẹ́ sọ ẹ já mi èyí tẹ́ wà mo mọ̀ pé mo ní àwọn ọ̀rẹ́ tó jẹ́ US Army officers. There is an aspect of movies involving US Army officers. Eunice Love, thank you. There is a part of the US Army that when you have a unit of US Army officers go for an assignment, let's say 20 of them, do you know that US Army officers are not allowed, I don't know if it is in their code of conduct or it's something that they just naturally do, that they will never leave a fallen soldier. Please, they don't usually leave a fallen soldier on the battlefield. They will always look for a way to rescue them. Am I still making sense? US Army. But how come? Bá a ṣe ń kọ orin kan, ẹjọ́ mi mọ̀ bóyá light up máa mọ orin yìí ẹ̀yin tẹ́ lọ sí church as deaconess. Tó ní ṣe pẹ̀lú ọmọ ogun Jésù, something ọmọ ogun Jésù. Ẹjọ́ mi mọ orin bóyá orin CAC ní BCNS níbi kan mi rántí. Ẹ̀yàn ọmọ ogun Jésù. Dúró fún Jésù. Ẹjọ́ ṣé mo rin yẹn ẹni tó bá mọ̀ ẹjọ́ kó wá kọ fún wa. Mo fẹ́ jẹ́ kẹ́ kọrin yẹn kẹ́ gbọ́ lyrics yẹn. Nígbà tẹ́ bá pè mí lọ́mọ ogun Jésù, kì í ṣe Boko Haram nìkan ló ń pa wá àṣọ ọmọ ogun Jésù. Ṣé mọ̀ iye Christian náà ti pa? Ẹ bá mi mute o. Funny Hub, I beg of you, in the name of whatever you believe in, please don't come on my live video to come and threaten me about what I believe in. That is the truth. Don't throw this line, Rotimi, the line that I'm exposing the lies of Jesus, the lies of Bible. If I bring you up, can you come and defend it? Now you are threatening, don't throw this line so that something will not happen to me. If something happens to me, is it you? You are warning me not because you love me, but because I'm exposing your lies. Let's get it straight. Don't get it twisted. Is there anything are there bad things that are happening to people who don't believe that God exists that are not happening to you, followers of Jesus? Yes or no? Ọmọ ogun Jésù. At the end of the day, common ebi ó ti pa ọmọ ogun Jésù sílé ayé tá wà yìí. Mo mọ àwọn voice note tí mo sì gbà láàárọ̀ yìí. Ọmọ ogun Jésù. Common sickness ó ń pa ọmọ ogun Jésù. When we have army officers, generals, that when they go to war, they will be at the forefront. Jesus is nowhere to be found. Ẹ̀dẹ̀ ní kí n ṣe ọmọ ogun Jésù, because Jésù ni balógun. Jésù ni balógun ọ̀run. Àbí bá lẹ́yìn kan. And I'm using my social media space to say that I am no longer interested, and I will continue to expose all these lies. And you are coming on my page to terrorize you, to threaten me. Pages will ma pa mi. Ṣé ara àwọn tó ti yìnbọn tó dé survive èṣù méjì mẹ́ta ó pa Jésù. Mo dẹ̀ ti béèrè lọ́wọ́ yín, ó sọ fún olè àpọ̀tún pé lónìí ó wà pẹ̀lú mi ní paradise. Now the question is, nígbà tí wọ́n wá ló kú tán tí aṣọ ìpele tẹ́ḿbìlì fàyà sí méjì, ẹ̀yin Christians ẹ wá dá wa lóhùn. Ibo ni Jésù lọ? Ṣé ọ̀run ló lọ ni àbínú sàòkú torí ó ní ikú oró rẹ̀ dà ìsàòkú ìṣẹ́gun rẹ̀ dà? Ó dẹ̀ sọ fún olè yẹn pé àjọ wà lénìí ní paradise. Contradiction.
ṣẹ́yìn tẹ̀tẹ̀ mọ́ wá fẹ́ sọ̀rọ̀ gbígbà tó pẹ́ lọ́pọlọ lórí pé ẹ fẹ́ràn Jésù ìgàn ẹ fẹ́ tí Jésù yẹn bá wà ẹ já àzùmù kó wà ṣé torí pé ẹ fẹ́ràn Jésù lẹ ṣe wá sórí social media láti wá dìfẹ́ndẹ̀ àbí torí ìjẹkújẹ tẹ́ ń fi orúkọ Jésù jẹ tó bá dẹ̀ jẹ́ pé lóòótọ́ ni Jésù yẹn wà pẹ̀lú gbogbo ẹ̀yin tẹ́ ẹ bà orúkọ yẹn jẹ́ ṣe mọ̀ pé mo ti fi condition yẹn lẹ̀ ẹ mọ̀ gbọ́ ọmọdún ni ọmọ tẹ́ ẹ tún fẹ́ràn tẹ́ ẹ ń wò lójú pé ọmọ ìlú fẹ̀tọ̀ ẹ mọ̀ fọwọ́ ara yín gbé wọn gbìn ẹ mọ̀ gbàbànú ẹ mọ̀ gbàròyìn ìbànújẹ́ lórí wọn ni ẹ̀yin olóṣù olórí burúkú yìí tí ẹ fẹ́ràn Jésù ni don't toe this line o don't go this line o don't touch Jesus o ṣẹ́yìn mọ̀ Jésù ǹjẹ́ mọ̀ kí wèrè tó wá tẹ́tì mi nígbà tí ẹnìyẹn jáde tó àlẹ́jì pé bàbá Ezekiah kọwọ́ bọ̀ lábẹ́ Adésínà ṣe bí kò pẹ́ ìwèrè tó jáde tó ń ṣe bí ìgbà tó yẹ pé òun fẹ́ràn Jésù ṣe bí ìyàwó ló ń bá sùn táṣìírí ẹ̀ síta ṣe rí mọ́ láti gbà yẹn anyway ẹbí tán bá ti sọ̀rọ̀ against mi lẹ ti máa rí ìsìn tó lọ kọ́mẹ́ǹtì síbẹ̀ tó máa lọ support wọn torí wípé gbogbo ẹ̀yin tẹ́ ń pe Jésù pátó olóṣù olórí burúkú nìyí àṣìírè nìyí ìkànnù yín òun pé òun wá ń dìfẹ́ǹdì Jésù lórí platform mi ebi ń pọ ọmọ làkejì ìwọ́dẹ̀ kó oúnjẹ sílé ó kọ́kọ́ lọ ṣe yẹn náà kó fi Rótìmí Daniel sí sílẹ̀ ẹ̀yin olóṣù olórí burúkú yìí ìnira tẹ́ ní Jésù rí lórí igi yẹn gbogbo ẹ̀sìn tẹ́lẹ̀ fi ṣe yẹn nígbà tó wá sáyé nílọ́po mẹ́wàá nílọ́po ogún ẹ̀ lẹ́mọ̀ rí tọmọtọmọ tó bá jẹ́ lóòótọ́ làwọn stories yẹn gbogbo ẹ̀yin tẹ́ ń bàjẹ́ àyàfẹ́ ẹ̀yin tẹ́ ẹ bá gbé òótọ́ dání wípé ẹ kàn ń ṣe níwọ̀nba wisdom tẹ́ ní lórí story yẹn ni ẹ̀yin olùṣòlò rẹ̀ máa threaten mi láti ìrìn àjò láti 2018 ẹ máa threaten mi ní 2025 mo rò pé orí yín ti burú ẹ threaten mi títí débi wípé ọmọ ọ̀gá yín náà ló fòṣànlẹ̀ ló kú ìmí ìdẹ́ tó ti kú nínú yín tó yẹ pé àkàn gbọ́ ni ẹ̀yin olùṣòlò lórí burúkú aláyébàjẹ́ yìí ẹ máa fi Jésù threaten èèyàn ṣé ẹ mọ Jésù yẹn ẹ̀yin mọ Jésù yẹn ẹ jáde tẹ́ bá mọ̀ Isaiah 29:13 the same thing ló sọ pẹ̀lú Matthew 15:8 ẹ ṣí tẹ́ bá ní bíbélì mẹ́rin torí mi ò kà mọ́ Isaiah 29:13 tó bá yàtọ̀ ẹ padà fún mi màá jẹ ẹ mọ̀ fi iyọ̀ àti màgí sí ẹ jẹ́ ń jẹ́ látẹ̀ Isaiah 29:13 Matthew 15:8 ó ní àwọn ènìyàn yìí sì súnmọ́ mi pẹ̀lú ète wọn pẹ̀lú ahọ́n wọn ṣùgbọ́n ọkàn wọn jìnnà sí èmi Olúwa rere. káwá lórúkọ Jésù yẹn rí gbogbo sórí yẹn rí gbogbo ẹ̀yin tẹ́tí ẹ̀ wá ń jà lórí ẹ̀rọ ayélujára ìjọ wo lẹ ti bá àwọn bàbá tó bàjẹ́ tó bà orúkọ Jésù yẹn jẹ́ débi tó dé ìjọ wo lẹ jáde lẹ ṣe fídíò fún wọn rí ẹ̀yin olùṣọ́ lórí wọn gbà tẹ́ ẹ̀ bá ti lè jáde sọ fáwọn bàbá Adébóyè pé o tó irọ́ tẹ́ ẹ pa lórí ọ̀rọ̀ pé Jésù tí ò bá ti san táìtì olóògùn tẹ́ ẹ lè sọ síta ẹ mọ̀ gbọ́mọdún ní tó yẹ pé mi lẹ ẹrù pẹ́ lè ẹ tàbá lè dààmú lẹ̀ lè lẹ́dì mọ́ ẹrù pẹ́ lè dá èmi mú bẹ́ẹ̀ pé ogún bẹ́ẹ̀ pé ọgbọ̀n mo wà lé fún yín àjànàkú kọjá mo rí nǹkan fìrí ni tàbá rí pásítọ̀ kankan tó mọ̀ pé irọ́ ni bàbá Adébóyè pa tó dẹ̀ mọ nǹkan tírú àwọn Oyèdépò ń forúkọ Jésù ṣe ṣùgbọ́n tí wọ́n lè sọ tó yẹ pé orí pláfọ́ọ̀mù wa náà ti wá máa ń dúnkokò mọ́ wa gbogbo yóò mọ̀ ẹ mọ̀ kàn bànújẹ́ lórí ọmọ ni ẹ̀yin olóṣó lórí burúkú yìí tẹ́ ẹ bá fẹ́ràn Jésù lóòótọ́ kí ló dé tẹ́ ẹ mọ lo pláfọ́ọ̀mù yìí láti mọ correct gbogbo àwọn abnormalities tán forúkọ Jésù commit tí n bá jáde sí ti bá ní gbogbo àwọn bàbá yín nínú Olúwa pátápátá adẹ́tẹ̀ ni wọ́n ẹ máa ní kí ni Rótìmí tún sọ adẹ́tẹ̀ ló máa ń jẹ wàrà tó máa ń dágbà wàrà nù náà ẹ forúkọ Jésù yẹn mẹ́kọ̀ọ́ tán ẹ wá bàjẹ́ débi wípé kò wúlò fáwọn tó ń bọ̀ lẹ́yìn kò dẹ̀ ní wúlò fún wọn títí láéláé tó ra máa bọ́ nínú oko ẹrú tá a wà yìí. wọ́n bá tiẹ̀ wá ń sọ fún yín pé Rótìmí gbowó ni ò ṣe sọ̀rọ̀ láti jọ kí ló dé tó lórí burúkú yóò mọ béèrè pé evidence ẹ̀dà ta ló san ṣé wọ́n máa ń gbowó fún yàn irú àwọn kíkàtì àwa ni mo lọ gba cash irú àwọn èèyàn gbowó fún yàn wọn ò ní yáyàn fọ́tò ẹ̀yin olóṣó lórí burúkú ẹ̀yin àdánù wọn ládẹ́tẹ̀ ò lè fún wàrà ṣùgbọ́n ó lè dá wàrà nù ṣáwọn bàbá yín ní Olúwo kì í ṣadẹ́tẹ̀
ẹ morúkọ Jésù táwọn èèyàn package tí wọ́n package with truth, love and humanity tẹ́lẹ̀, ẹ wo bẹ́ẹ̀ ṣe bàjẹ́ torí greed, because of your insatiable appetite for wealth, for material things pé tọ́lọ́jọ́ bá dé wọn ò lè ní billions lákàntì kíkú lóhun dé òun gbà òun lọ, ó dàtọ̀wọ́ ẹlẹ́ni, kí ló ń jó yín lọ́wọ́ tẹ̀ fi jólẹ̀? Is that a must? And I find it so intriguing. I find it so disappointing that you don't like what I'm doing, yet you find it difficult to press the block button. Ṣé wọ́n bí sórí mẹ́jà ni? Torí tẹ́ bá ti gbóhùn àwíkòkò ara yín ò ní balẹ̀. Ìmí wà nínú yín tẹ́ pa block ẹ̀, ó tún lọ lo fake account, ó tún fi ń wọlé wá. Yet Jésù yín sọ wípé bí tí ẹ bá dé tí wọn bá ti gba ẹ̀yìn rere yín, ó ní pé kẹ́ ẹ gbọn bàtà yín tó lórí ibú èèyàn nìyẹn ni. Ó ní kẹ́ ẹ gbọn bàtà yín kẹ́ ẹ sì kúrò ń bẹ̀. Ipe dọ́ọ̀sì ẹsẹ̀ yín, it will be against them on the day of judgment. Ẹ ṣe jẹ́ kí judgment yẹn dé kí pé torí ẹ nífẹ̀ẹ́ mi, ṣùgbọ́n torí business yín ti bàjẹ́ ni ẹ̀yin olóṣù lórí burúkú yìí, yóò sì bàjẹ́ ju báyìí lọ. Ọ̀pọ̀ nínú ẹ̀yin pastors tẹ́ wọ́n ń sọ̀pọ́tì Rótìmí olóṣì lọ́mọ yẹn, ọmọ àlè ní antichrist ní kìnnìkan olórí burúkú yín wò wípé bóyá tẹ́ bá ń gbèjà àwọn bàbá yìí lórí péjì mi, bóyá wọ́n á rí yín, wọ́n wá fún yín ní compensation, ní ṣoríire. Tẹ́ fẹ́ Jésù ṣá, tó bá yẹ pé lóòótọ́ ni máa yẹn kú lórí igi àgbélébù tó dẹ̀ jẹ ìyà tó jẹ, ẹ wo tẹ́ sọ orúkọ ẹ̀dá. Ẹ̀jẹ̀ a máa bí yín, yóò mọ̀ béèrè lọ́wọ́ ọmọ yín. Ẹ̀yin adẹ́tẹ̀ burúkú yìí. Mo dẹ̀ sọ́njọ́ náà lọ, mo ní pé gbogbo àwọn bàbá yín nínú Olúwa yìí, ekulé ó bẹ́tà jù wọ́n lọ. Wọ́n ní kí n ṣáwò, tẹ́kú bá jẹ̀yàn lẹ́sẹ̀ lóru téèyàn bá ń sùn, eku mọ ibi tóun máa jẹ̀yàn dé, eku mọ ibi tóun máa jẹ́ dé, tó dẹ̀ máa fàtẹ́gùn sí pé kó mọ́ bá pàdánù ọ̀nà méjì. Torí tóun bá ń jẹ́ lẹ́sẹ̀ tílẹ̀ bá mọ́ di dandan kó o Fílípè nìyẹn, ṣùgbọ́n oorun yìí kó o mọ̀ dáná lójú, eku máa ń fẹ́ atẹ́gùn sí yẹn lẹ́sẹ̀ tó bá jẹ́ yẹn lẹ́sẹ̀ lóru. That is why you will never know. Ó dìgbà tó bá jí tó mi bá kẹ̀ lẹ́sẹ̀ kó tó mọ̀. Ṣùgbọ́n àwọn bàbá yín ní Olúwa jẹranjẹgun ni wọ́n náà. That in the Christian association, you Christians, both online and offline, you are not moved, you are not pained that somebody who calls himself a man of God, nínú ọ̀gbẹ́lẹ̀, will be asking billions. Ẹ̀dẹ̀ lẹ́yìn ṣe Jésù. Ẹ wá là ń bu ẹnu àtẹ́lu Jésù yẹn. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, ewé ò ní jẹ́ fún yín mọ́, egbò ò ní wà fún yín mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń forúkọ Jésù bojú yìí. Gbogbo yín pátá, ewé ò ní jẹ́ fún yín mọ́, egbò ò ní wà fún yín mọ́. Ṣìṣe tọ́mọ ewúrẹ́ ń ṣe tó ń bá Yẹsùn yóò mọ̀ ṣe yín. Àtìkò ìṣúra mi lọ sílé ológo, ó dájú pé n ó láyọ̀ lọ́jọ́ bí mo bá délé. Àbí báwo lẹ ṣe ń kọ́? Ṣé bó ni tẹ́ kọ́ wa kékeré nìyẹn? Àtìkò ìṣúra mi lọ sílé ológo, àtìkò ìṣúra mi lọ sílé aláyọ̀ o, ó dájú pé n ó láyọ̀ lọ́jọ́ bí mo bá délé. Ó wà níbẹ̀, ìṣúra mi wà níbẹ̀, nílé ológo ayọ̀ mi wà níbẹ̀, ó dájú pé n ó láyọ̀ lọ́jọ́ bí mo bá délé. Ṣé bí bá ṣe ń kọ́ nìyẹn? Mi wà lè mute wọn. Now, the same God tẹ package tẹ fún wa ipe ó lọ sọ́hun yẹn o, because that's the only promise tẹ ló ṣe pé ẹ lè jìyà láyé. Èmi dẹ̀ sọ pé mi ò jìyà, ẹ dẹ̀ ní pé dídán kí n wá bá yín jìyà mọ́. Èmi ò jìyà láyé. But at the same time, mi ní bá ayé aláyé jẹ́ to get what I need. Màá ṣiṣẹ́ ọwọ́ mi, màá flẹ́jọ̀ bó ṣe kí n flẹ́jọ̀. Tó bá wá jẹ́ wípé ọ̀run àpáàdì yẹn o, òótọ́ ni fẹ́yìn, ẹ̀yin àti ìrandíran yẹn mọ́ lọ. Ṣùgbọ́n èmi o, kì í ṣe fún mi, kì í ṣe fún ti tàwọn Fàjà nation. Àdẹ̀dì yín mú. Now, let's now say that he gave you a promise that there is one sky place
tán ti ń talẹ̀ bẹ̀ tẹ́yìn pásítọ̀ tó ń gba owó lọ́wọ́ àwọn èèyàn pé ẹ ra plọ́ọ̀tì ilẹ̀ fún wọn ní ọ̀run yẹn lẹ́yìn ìgbà tẹ́ ló ti fẹ́ jẹ́ ẹ ó ti parẹ́ ó ti kú ó ti lọ gbàyè sílẹ̀ fún yín ẹ̀yin pásítọ̀ tó ń gba owó ilẹ̀ lọ́wọ́ àwọn èèyàn ẹ wá ní pé ká má ṣépè fún yín. Okay,